Ó ṣohun tó tì mí lójú pé nígbà kan láyé mi, Olùgbàlà Kánú lásán ó ń pè mí, mo sì dáhùn pé tèmi ṣá ọ̀la mi rẹ̀. ṣùgbọ́n orí mi mo sì wò lórí igi àgbélébùú. Ó ń bẹ̀bẹ̀ fìjì Wọn bàbá ọkàn mi fi níra wípé èèmọ̀nà nírèdí ẹ̀. Lójoojúmọ́ bí àánú rẹ̀ ṣe wòsàn fún ọkàn mi. Agbára àti ìfẹ́ tó fi fà mí mọ́ra, mo sì wí pé ọ̀nà nírèdí ẹ̀ sí. Ìfẹ́ rẹ̀ ga jù ọ̀run lọ, ó sì jìn jù òkun lọ. Ìfẹ́ rẹ̀ náà ló ṣẹ́gun mi, jẹ́ kí n lè